Ẹ kú dédé wòyí, ẹ̀dẹ̀ kú àsìkò yìí. Ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi. Èmi ọmọ yín náà ní Láìdé Adáramọ́lá. Gẹ́gẹ́ bí a ti sọ wípé ohun tí a máa ṣe, tí a máa mẹ́nubà lórí ìkànnì yìí, ó jẹ́ ohun tí ó jẹ mọ́ àṣà Yorùbá àti ìṣe Yorùbá. Ohun tí a wá fẹ́ sọ lónìí ó ní ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá. A rí pé onírúurú ìtàn ni ó rọ̀ mọ́ bí a ṣe ṣẹ̀dá Yorùbá, bá ṣe ṣẹ̀dá wa ní ilẹ̀ Yorùbá ń bí. A wá wò pé èwo ni a ó mẹ́nubà pàtí ó ti jẹ́ onírúurú ni tó pọ̀, a ò lè sọ gbogbo ẹ̀ ní òní nítorí àsìkò wa. A ó mẹ́nubà ní ọ̀kọ̀ọ̀kan. Èyí tí a wá sọ lónìí ó ní ìtàn tí ó fi yé wa pé Odùduwà ni baba ńlá wa Yorùbá. Bí ìtàn náà ṣe lọ, a rí kà, a sì rí gbọ́ wípé Olódùmarè rán Ọbàtálá wá sí ilé ayé láti wá ṣẹ̀dá ilé ayé. Nígbà tí Ọbàtálá ń bọ̀, Elédùmarè fún ní àkùkọ oníka mẹ́fà àti ìkarahun ìgbín tí ìyẹ̀pẹ̀ wà nínú rẹ̀. Bí Ọbàtálá ṣe ń bọ̀ láti wá ṣe jíṣẹ́ tí Olódùmarè rán, ó wò sí apá ọ̀tún, ó wò sósì, ló bá rá àwọn tí ń mu ẹmu. Ọbàtálá bá yà láti lọ gbafẹ́, ló wá mu ẹmu yìí, ó mú lámuyó, ó mu ní àmupara. Èyí wá jẹ́ nǹkan tí ó dùn mọ́ Elédùmarè nínú. Èyí ló wá mú kí Elédùmarè rán Odùduwà wá sílé ayé láti wá ṣẹ̀dá ilé ayé. Odùduwà wá mú ìyẹ̀pẹ̀ yìí tí ó wà nínú ìkarahun ìgbín àti ẹdìyẹ níka mẹ́fà yìí láti fi ṣẹ̀dá ilé ayé. Gẹ́gẹ́ bí ìtàn náà ṣe sọ tí a gbọ́ wípé ilé ayé, omi ló kún ilé ayé. Odùduwà wá mú ìyẹ̀pẹ̀ yìí tó wà nínú ìkarahun ìgbín, ó dà sí orí omi. Ó wá ju ẹdìyẹ oníka mẹ́fà yìí sórí ẹ̀ láti fi ẹsẹ̀ tan ìyẹ̀pẹ̀ náà ká orí omi. Bí ẹdìyẹ yìí ṣe ń tan ìyẹ̀pẹ̀ yìí ká lórí omi, nílẹ̀ ń fẹ̀, ilẹ̀ ń fẹ̀. Látara èyí láti rí Ilé Ifẹ̀. Olódùmarè wá rán ẹyẹ àdàbà láti wá wo iṣẹ́ tí òun rán Odùduwà pé kó wá ṣe. Ìgbà tí ẹyẹ àdàbà ó lọ jíṣẹ́ fún Elédùmarè, ó jíṣẹ́ fún Elédùmarè pé ilẹ̀ ń fẹ̀, ilẹ̀ ń fẹ̀. Èyí fi hàn wípé Odùduwà ti jẹ́ṣẹ́ tí Elédùmarè rán. Èyí dùn mọ́ Elédùmarè nínú púpọ̀. A wá rí pé ìdí tí a fi ń pe Ilé Ifẹ̀ ni kí ni o, ìyẹ̀pẹ̀ tí Odùduwà dà lọ́jọ́ kìíní àná sórí omi tí ẹdìyẹ oníka mẹ́fà sì ń fi ẹsẹ̀ tàn ká. Èyí ló jẹ́ ká máa pe Ilé Ifẹ̀ ní òní ní Ilé Ifẹ̀. Ilẹ̀ ṣe ń fẹ̀ tí yẹ̀pẹ̀ tẹ́dìyẹ náà ń fi ẹsẹ̀ rẹ̀ tó fi ń tan yẹ̀pẹ̀ náà ká. Látara ẹ̀ láti yọ orúkọ tí Ilé Ifẹ̀ ń jẹ́ ní òní. Bákan náà àwọn pẹ̀lú àtìlẹ́yìn àwọn òrìṣà yòókù, èyí wọ́n ran Odùduwà lọ́wọ́ láti ṣẹ̀dá ilé ayé. A ò ní rí jù báyìí lọ ní òní lórí ìtàn tó ní Ilé Ifẹ̀ ní orírun àwa Yorùbá, pé baba ńlá wa sì ní Odùduwà. Bítàn náà ṣe lọ, òun náà ni a ti sọ. Bá a ṣe rí gbọ́, bá a ṣe rí kà, òun náà ni a ti sọ èyí. A ò ní rí jù báyìí lọ lónìí. Ní ẹ tí máa fi ẹ̀rín ẹ̀fìn máa bá wa ká lọ. Ní èyí tó ń bọ̀ kẹ́ máa retí àwọn ìtàn mìíràn lóríṣiríṣi. Orúkọ mi ò yí padà, Láìdé Adáramọ́lá ni orúkọ mi. Ó dàbọ̀.